Okodoro. Mo wáyé ẹ̀rọ má dá mọ́ bà mí. Mo wáyé omijé bọ́ lójú mi. Ìjìpá ogun nílé ayé k'Ẹlẹ́dùà àbánijà alájàyè ni. Mo wọlé ayé ẹ̀rọ má dá mọ́ bà mí. Ẹ̀tàn kì í ṣọgbọ́n. Ọmọ aráyé kún fún ẹ̀tàn. Ẹ̀tàn lọmọ aráyé ń fẹ́. Kólódodo tó rọ́wọ́ mú láwùjọ a mọ̀ pẹ́ ṣùgbọ́n ẹ̀rẹ́lẹ́tàn ń ṣe lọmọ aráyé a mọ̀ yẹ wọn sí tẹ̀ríntẹ̀rín. Àmọ́ bó tilẹ̀ wù kẹ́tàn ó lọ títí òdodo á bá lọ́jọ́ kan torí pé ẹ̀tàn kì í ṣọgbọ́n. Ṣé bí ìwé mímọ́ ló sọ pé ẹ ṣòdodo bó tilẹ̀ wù kó korò tó ṣé bẹ́ẹ̀ ló wá rí láwùjọ wa. Níbi tó lódodo èèyàn ti ń ṣẹ̀wọ̀n tẹ́lẹ̀tẹ̀ èèyàn sì ń yan fàǹdà lójú ọmọ aráyé. Àwọn olóṣèlú á wá wọn á ní àwọn á dogún àwọn á dọ́gbọ̀n láti lè ríbù àwọn èèyàn. Bí wọ́n bá débẹ̀ tán kọ́ wọ́n á sọ pàkọ́nù àdìbámúbámú moyó ni ò mọ̀ níbi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Wọ́n máa ní ẹ̀ṣáàjẹ́ á máa tàn wọ́n ká fi débi tá a fẹ́ dé. Wọ́n ti gbàgbé wípé ẹ̀tàn kì í ṣọgbọ́n. Ìwọ tó fẹ́ kún torí ọ̀rẹ́ rẹ tó rí lórí ẹ̀rọ ayélujára tí ń jẹ tọ́kì bí ti ń waṣọ oríṣiríṣi láti fi ya fọ́tò bẹ́ẹ̀ ní dúró sínú ọkọ̀ bọ̀gìnì. Èyí ló wá dà ọ́ lọ́pọlọ rú. O ti gbàgbé wípé ọ̀pọ̀ ní ń gbáyé ẹ̀tàn ẹni tó yẹ kó o ṣàánú fún tó wá ń wò lẹ́ni tí ó ṣàánú rẹ torí ayé ẹ̀tàn tí ń gbé. Ó jẹ́ ṣọ́ra ọ̀rẹ́ mi, ó jẹ́ ṣe jẹ́jẹ́ kó o má bàa kábàámọ̀ lẹ́yìn wá ọ̀la. Ẹ yé gbé ayé ẹ̀tàn torí ó ti kó bá ọ̀pọ̀lọpọ̀ níbi tó yẹ kán ti ṣoríire. Nígbà tẹni tó yẹ kó ṣe ẹ́ láàánú ti rí ẹ bí ẹni tó ti tó tán. Ẹ já ṣọ́ra fún ẹ̀tàn torí a máa kó bá ní ni. Títí dìgbà míì tẹ́ láǹfààní àti pàdé mi lórí ètò Okodoro. Adéọlá ọmọ Adéyẹyè Kijipa ọ̀rọ̀ ọmọ wọn nídùú Ọ̀ṣun ọmọ àrùwẹ́ onígbù ẹja kìkì ọ̀kasà nílẹ̀ ẹ̀bẹ̀. Àbọ̀ ọ̀rọ̀ là á sọ fọ́mọlúàbí bó bá dénú ẹ̀ á sì dòdìdì. Bó bá jẹ́ rere ló mọ̀ ọ́ ṣe máa ṣe lọ ó sì jẹ́ ká ló mọ̀ ọ́ ṣe dákun tẹra mọ́ ṣáà rántí pé a ó jọ pàdé lọ́dọ̀ Elédùà. Mo wáyé ẹ̀rọ má dá mọ́ bà mí. Mo wáyé omijé bọ́ lójú mi. Ìjìpá ogun nílé ayé k'Ẹlẹ́dùà àbánijà alájàyè ni.